eriwo ìyà ọmọ eriwo ìyà àyàdó àyàtọ̀ ọmọ eriwo sùpé èèpà ìmọ̀lẹ̀. Mo kí wa pé a kú ojúmọ́ lónìí, a kú ojúmọ́ mọ́ ojúmọ́ tó mọ́ wa lónìí, ojúmọ́ ayọ̀ ló jẹ́, ojúmọ́ ayọ̀ ló jẹ́ o. Orúkọ tèmi tí mò ń sọ̀rọ̀ náà ni Babaláwo Ifáyọmí Ifámákindé láti ìlú Ìbàdàn. A fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìṣítí ọjọ́ tòní tí ó sọ wípé kí ni ìhà tí Ifá kọ sí oníṣòwò. Wọ́n kí a tó máa bá ètò lọ, ìbéèrè náà ni wípé ta ni oníṣòwò? Oníṣòwò jẹ́ ẹ̀dá ènìyàn tí ó ń ṣe káràkátà. Káràkátà náà ó lè jẹ́ kí a ra nǹkan, kí a tún tà, kí a lè bá ṣe kí ni o, a lè bá jẹ èrè níbẹ̀. Ìgbà míì wà tó ṣe wípé iṣẹ́ ìran òun náà ni òwò náà. Ẹ jẹ́ kí a gbọ́ nǹkan tí Ifá sọ lórí rẹ̀. Ifá ní ìdó kókó ìdó tààrà ìdó, adéáfúnni mẹsẹ̀ ilé ìdó, ọmọ àtẹ̀wọ̀ ṣọ̀ṣọ̀ṣọ́là ẹ̀bọ̀láwó tí ó náà ṣe. Yé mẹsẹ̀ ilé ìdó, ẹ̀wà ni wọ́n ń tà ní ilé wọn, ẹ̀wà ni wọ́n ń ṣe tà. Òun náà lè là ní dápásí, wọn ni kò wu ẹbọ. Ó sì wu ẹbọ, ìjó òwò ẹ̀wà kan, òwò ẹ̀wà kan ńlá ṣe é là nílé wa. Ìyẹn ni wípé òwò tí wọ́n ń ṣe nídìílé wọn, òun náà ni òwò ẹ̀wà. Ifá tún jẹ́ kó yé wa. Ifá ní wípé òǹṣòwò ní jèrè. Èyí ni pé ìdí tí oníṣòwò fi máa ń ṣe òwò, òun náà ni láti ṣe kíni o, láti jẹ èrè níbẹ̀. Ifá tún jẹ́ kó yé wa pé ká fi gbé orúbọ ká jèrè ẹgbẹ̀rin ọ̀kẹ́, ká fi ẹgbẹ̀rin ọ̀kẹ́ rúbọ ká lè jẹ ọ̀tọ̀ọ̀tọ̀ ènìyàn lérù. Ẹ wo ìṣiṣẹ́ Ifá yìí. Ifá ní ká fi igi ó ká fi rú ẹbọ ká lè bá jèrè ẹgbẹ̀rin ọ̀kẹ́. Èyí ni pé lọ́pọ̀ ọgbà míì wà tó ṣe wípé ẹbọ rúrú gan òkòwò ni. Ká fi igi ó ká fi rúbọ. Kí ni à ń pè ní igi ó? Igi ó ni olóyìnbó àwọn oníṣirò ni wọ́n ń pè ní igba, tí wọ́n ń pè ní 200. Ká lè bá jèrè ẹgbẹ̀rin ọ̀kẹ́. Ẹgbẹ̀rin ọ̀kẹ́ tí Ifá ń sọ̀rọ̀ báwì jẹ́ 800. Nígbà tí a bá mú igi ó tí ṣe 200, tá a bá fi ṣe òwò tá a fi rú ẹbọ, a wà máa retí ìgbà mẹ́rin tí ń jẹ́ ẹgbẹ̀rin ọ̀kẹ́ owó. Èyí ni wípé kókó tí oníṣòwò tí ó fi máa ń ṣòwò, òun náà ni wípé káwọn náà lè bá rírì jẹ. Ṣùgbọ́n pàtàkì ìṣítí ọ̀rọ̀ tòní yóò dá lé lórí okòwò àti wípé bóò ni àwọn oníṣòwò, bóò ni wọ́n ṣe ń ṣe òwò, àti wípé kí ni ó fa ohun tí àwọn oníṣòwò fi mọ́ sọ pé àdúpẹ́. Má lọ tààràtà, má lọ sínú odò Ifá ìrosùn méjì. Ifá ní àdàńkọ́ àdároko, àdàńkọ́ àdárodò, àdáwà ní mo foro jàngán, adébá fún ẹlẹ́kọ̀ọ́ òdèrè tí ó ṣòwò, tí ó jèrè, tí ó lọ́rọ̀ kálẹ́ lé tó lẹ́, ẹ̀bọ̀láwo fi wọn ṣe. Ẹlẹ́kọ̀ọ́ òdèrè nígbà wáṣẹ̀ oníṣòwò ni. Owó ní ṣe ní máa ń pín ẹ̀kọ́ tà. Tó bá ti jí làárọ̀ yóò pín ẹ̀kọ́, yóò gbé lọ sí ọjà ìdìbò mẹ́kùn. Tó bá ti débẹ̀ yóò ta ẹ̀kọ́ náà, yóò kó owó wálé. Ṣùgbọ́n ó ní ohun kan tí ó ń ṣe, òkòwò tó ń ṣe náà ni ò lọ déédéé. Ló wá mú èjì kẹta tó gba ọkọ̀ aláwo lọ. Òun náà lè máa tà báyìí, ẹ̀kọ́ tó ń tà yìí, òun náà lè ní rí ọlà ń bẹ̀. Òun ni ó ń da Ifá lé lórí. Wọ́n ní kí ẹlẹ́kọ̀ọ́ òdèrè, wọ́n ní kó rú ẹbọ o. Wọ́n ní tó bá ti rúbọ, wọ́n ní yóò dẹni ọlà. Ẹlẹ́kọ̀ọ́ òdèrè ó rúbọ, ẹnu mi ni Ifá pẹ́ sí. Nígbà tí yóò fi yá, ó di wípé ẹlẹ́kọ̀ọ́ òdèrè, ó di wípé apẹ̀rẹ̀ kan ó ń di apẹ̀rẹ̀ méjì fún, apẹ̀rẹ̀ méjì ó ń di apẹ̀rẹ̀ mẹ́ta, apẹ̀rẹ̀ mẹ́ta di mẹ́rin. Ó di wípé kò tiẹ̀ lè lọ sí ọjà ìdìbò mẹ́kùn mọ́. Ó ti ní àwọn ọmọọṣẹ́ rẹpẹtẹ. Tó bá ti pín ẹ̀kọ́, wọn ò gbé lọ sí ọjà, wọn lọ tà á, kò sì lè gbé owó dérè. Ẹlẹ́kọ̀ọ́ òdèrè kò lè lọ sí ọjà mọ́. Orí àpótí tó bá wà, ibẹ̀ ni àwọn tí wọ́n lọ sí ọjà ìdìbò mẹ́kùn, ibẹ̀ náà wọ́n ti kówó bá. Ó di pé ó ń róṣọ dúdú, ó ń róṣọ pupa, ó ń fi àyìnrín pèlé, ó ń lé kínkà lórí ìjókòó. Nígbà wáṣẹ̀ ṣeré, bí babaláwo bá ṣe fá fún ni, wọ́n tún máa yẹ ní wò padà pé ǹjẹ́ Ifá náà ti jẹ́ bí? Ǹjẹ́ èyí tí wọ́n fi Ifá náà sùn
ǹjẹ́ ó ti wá sí ìmúṣẹ bí? Àwọn àdáńkọ́ àdárodò, àdáńkọ́ àdároko, àwọn àdáńkọ́ àdárodò, àwọn àdáwà nínú foro jàngán, àwọn ni wọ́n wá lọ rèé padà bá ẹlẹ́kọ̀ọ́ òdèrè níbi tí ó ti ń ta ẹ̀kọ́. Ìwọ ẹlẹ́kọ̀ọ́ òdèrè, bó o wá ní báyìí? Ifá tí a ti fún ọ níjọ́ kìíní àná, ǹjẹ́ ifá náà ti jẹ́ bí? Ẹbọ tá a rú fún ọ níjọ́ kìíní àná, ǹjẹ́ o ti rí ìyípadà rẹ̀? Ó ní ẹ̀yin babaláwo, ó lóun ò tí ì ta nǹkan kan, ó lóun ò tiẹ̀ tí ì rí nǹkan kan, ó ní ẹ wọlẹ̀, ní ò sí nǹkan kan. Wọ́n wá ní ẹlẹ́kọ̀ọ́ òdèrè, tó olóòjèrè, ìwọ ló sọ dúdú, ló sọ pupa, o tún fàyè rí pèlé, ó wá lékè ń kà. Ẹlẹ́kọ̀ọ́ òdèrè, ó ní kò sí ẹ. Bó ṣe di pé àwọn babaláwo bó ṣe di pé wọ́n kúrò níbẹ̀. Ìgbà tí ọjọ́ fi borí ọjọ́, bó ṣe di pé nǹkan ń lọlẹ̀ fún ẹlẹ́kọ̀ọ́ òdèrè. Ó wá padà, ó wá lọ rèé báwọn babaláwo. Ó ní nǹkan òun ló tún dàrú yìí, ó ní ìwọ ẹlẹ́kọ̀ọ́ òdèrè. Ṣé bó olóòjèrè ni? Oró sọ dúdú, oró sọ pupa, ó fàyè ní pèlé, ó lékè ń kà. Ẹlẹ́kọ̀ọ́ òdèrè sọ olóòjèrè. Wọ́n ní kí wọ́n dákun kí wọ́n mọ̀ bínú. Ó ní àìmọ̀kan ní ń ló fà á tóun fi sọ pé òun ò jèrè. Mo ṣe ní ìwúre pé gbogbo ojú tó ń wò mí, ìṣòwò lẹ́ ń ṣe ni, káràkátà lẹ́ ń ṣe ni, Olódùmarè yóò jẹ́ kẹ́ ẹ máa jèrè o. Èyí ló mú kí àwọn oníṣòwò, àwọn ọlọ́jà tí wọ́n bá ti ń ṣe ìṣòwò wọn, bí wọ́n bá ti kí wọn, ǹjẹ́ ajé bupájẹ bí ṣẹ̀ẹ̀tà, wọ́n ní àdúpẹ́. Kódà kò mú èyí ìpa ọ̀kan owó nídìí ọjà rẹ̀. Mo ṣe ní ìwúre pé gbogbo wa pátá, òwò tí a bá dáwọ́lé lórí, Olódùmarè yóò jẹ́ kí a jèrè. Ẹ jẹ́ kí a máa lẹ́nu ọpẹ́, ẹ jẹ́ kí a máa fọhùn ọpẹ́. Gbogbo oníṣòwò pátá á rèé jẹ o. Mo ṣe ẹ̀là ìbọrú, ẹ̀là ìbọyè, ẹ̀là ìbọ ṣiṣẹ́ o. Ògbó àtọ́ àtúrè ti wòye fún.